banty bang bang, Baba Yeti fine. Banty banty bang bang, Baba Yeti dekolo. Banty banty bang bang, Baba Yeti asako. Ọmọ bí ẹ kí ló dé, jẹ́ ká lọ máa ṣeré fẹ́. Èmi àtẹ̀lé nínú ilé, gbàgbé nípa bọ̀bọ̀ yẹn. Èmi àtọ́jú ẹ̀gbọ́n, ohun tó gbé sáyà yìí ló máa bára rí ayé. Ó ti gbọ́n pọ̀ tí mi sọ, ó ti gbọ́n pọ̀ tí mi gbọ́. Jẹ́ ká lọ máa jí gíjọ, máa tọ́jú ẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Fún mi lọ́yàn tútù jọ, ibi táwa yìí ó dáa. Wọ́n kàn fìyà jẹ wá ní bọ́ọ̀nì àti àwérè. What's up with you, young girl? Can you tell me what's your name? How you doing, your boy? Why you want to know my name? Shake it, to me.